ẹ káàsán o nílé lóko àti ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Omidan Làbákẹ́, ọmọ bíbí inú Ògúndáìró. Ètè tí a mú wá sí etí ìgbọ̀nyín ni ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá láti ilé-iṣẹ́ wa Make It Entertainment. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àwa la làṣà, àwa la lètò, àwa la lèdè. Ẹ ti mọ̀ wípé ohunkóhun tí a bá mú wá fún yín láti ilé-iṣẹ́ wa Make It Entertainment gbàǹkangbì ni. Mo fẹ́ kẹ́ ẹ bá wa wá nǹkan fìdílé, kẹ́ ẹ máa bá wa ká lọ. Nítorí pé ìtàn ìṣẹ̀dálẹ̀ tá a mú wá fún yín, gbogbo wa pátápátá Yorùbá ni wá. Àwa Yorùbá, ṣé ẹ ti mọ̀ wípé àwa kúkú la lára àgbà yìí dá? Agbàràdá lọ́wọ́ alára tí ń dá. Tó bá jẹ́ kí gbogbo wa pátápátá ká fi àwàdà ká fi ti kẹ̀kẹ́ ìbànújẹ́wọ́, ká mú dùnú pa ilé àìrójú, ohun ìpayín keke, ọ̀gá mà ní gbogbo wa. A kúrò ní gbàǹtú ẹ̀yọ́, ṣùgbọ́n àwa ti gbàgbé pé àṣà wa ní iṣẹ́ wa ní. À ń fọwọ́ kó láti ilẹ̀ yìí lọ sí òkè òkun ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé àwa adúláwọ̀ a ní ohun tó tó jẹ, tó tó ṣẹ́kù. Ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá, àwọn wo gan ni Yorùbá? Tálà lè pè ní Yorùbá? Níbo ni Yorùbá ti ṣẹ̀ wá? Oríṣiríṣi ìtàn àgbọ́sọ, àhesọ là ń sọ nípa ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé a ti mọ̀ wípé kóyìnbó tó dé, àwa Yorùbá a ní ẹ̀bùn mímọ̀ ọkọ àti mímọ̀ ọkà, àtẹnudẹ́nu lásán ni gbogbo ohun tí a bá ń sọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọgbọ́n la fi ń ṣe, ètò la fi ń ṣe. Ẹ̀yin àgbà náà lẹ bọ̀, tẹ́ni bọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Nínú ìtàn kan sọ wípé ilẹ̀ Íjíbítì ni àwọn Yorùbá ti ṣẹ̀ wá. Òmíràn sọ wípé Odùduwà rọ̀ wá láti òde ọ̀run wá sí ilé ayé ni. Òmíràn sì sọ wípé ilẹ̀ Mẹ́kà ni. Ṣùgbọ́n ìtàn tí èmi mú wá sí etí ìgbọ̀nyín ní wákàtí ọ̀wọ̀ yìí, òun ni ìtàn tí ẹnu kò lé lórí jùlọ, tí ó sọ wípé ilẹ̀ Mẹ́kà ni àwọn Yorùbá ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé nínú ìtàn, nínú ìwádìí tí a ṣe, èyí fi yé wa wípé Lámúrúdù ni baba ńlá àwọn Yorùbá. Ní èyí tó jẹ́ pé ilẹ̀ Mẹ́kà ni Lámúrúdù ti kúrò tó fi wá tẹ̀dó sí Ilé Ifẹ̀. Ìjà ẹ̀sìn èyí tí ó bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn Mùsùlùmí pẹ̀lú àwa ẹlẹ́sìn adúláwọ̀, òun ló fà á tí àwọn ìran Yorùbá fi kúrò ní ilẹ̀ Mẹ́kà kó tó di pé wọ́n wá tẹ̀dó sí Ilé Ifẹ̀. Kí ni ó wá fa ìjà ẹ̀sìn yìí? Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwa Yorùbá ilẹ̀ adúláwọ̀ ni wá, ṣùgbọ́n a fẹ́ràn láti máa ṣe ohun tó yẹ kó bá papọ̀ mọ́ àṣà àti ṣe àwa Yorùbá. Ọkùnrin kan ń bẹ tó jẹ́ pé agbẹ́gilére ni. Nínú ìwádìí tí a ṣe ó fi hàn yìí pé ọkùnrin yìí bí ọmọ kan ṣoṣo tí orúkọ rẹ̀ ń jẹ́ Bùrẹ́mọ̀. Bùrẹ́mọ̀ yìí nígbà tí bàbá rẹ̀ bí ó yà sí ìdílé ẹlẹ́sìn Mùsùlùmí tí kò sì nífẹ̀ẹ́ sí iṣẹ́ tí bàbá rẹ̀ ń ṣe. Ní gbogbo ìgbà tí bàbá rẹ̀ bá ti ń gbẹ́gi lére, ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún, ní èyí tó jẹ́ pé ó máa ń wò yí pé ṣé bàbá òun kò lè darapọ̀ mọ́ àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ni. Ní ọdún kan wọ́n fẹ́ ṣe ọdún bí àwọn Yorùbá ti máa ń ṣe. Lórí ọdún yìí, nígbà tí gbogbo wọn ò sí nílé, ọkùnrin agbẹ́gilére yìí ó ti gbé ère oríṣiríṣi tí wọ́n fẹ́ fi ṣe ọdún wọn bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún. Nígbà tí ó ti gbé sílẹ̀, oníkálukú wọn bá wá ọ̀nà àti jẹ àti mu ọjọ́ náà kí ọjọ́ náà lè dáa lọ. Nígbà tí Bùrẹ́mọ̀ délé, kò bá bàbá rẹ̀ nílé. Ó bá àwọn ère oríṣiríṣi tí bàbá rẹ̀ ti ṣe lọ́ṣọ̀ọ́, inú bí i. Èyí ló fà ó bá mú àáké, ó sọ sí gbogbo àwọn ère yìí lọ́rùn, ó kún gbogbo wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Ló wá mú ẹyọ kan ṣoṣo tó kù, èyí tó jẹ́ pé ó tóbi jù nínú gbogbo wọn, ó mú àáké yìí ó fi kọ́ ọ lọ́rùn. Nígbà tí Odùduwà dé, inú bí i. Ó béèrè, ó ní kí ni ó fà á tí Bùrẹ́mọ̀ fi ṣe. Ó wá béèrè sọ fún wọn pé kí wọ́n bi òrìṣà ẹyọ kan ṣoṣo tó kù nílẹ̀, kí wọ́n bi léèrè ìdí ohun tí ó ṣe àwọn òrìṣà tó kù. Ohun tí ó fa ìjà ẹ̀sìn láàrin àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn àbọ̀rìṣàrẹ́ tí ó sì mú kí àwọn ìran Yorùbá kúrò ní ilẹ̀ Mẹ́kà tí wọ́n fi wá tẹ̀dó sí Ilé Ifẹ̀. Inú ìjà yìí ni Lámúrúdù tí ń ṣe baba ńlá àwọn Yorùbá kú sí. Nígbà tí ogun yìí pọ̀, Odùduwà gbéra láti ilẹ̀ Mẹ́kà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nígbà tí wọ́n bọ̀, wọ́n dé Ilé Ifẹ̀, wọ́n sì bá Ṣètìlú Olúsìnfá, ní èyí tí ó túmọ̀ sí pé Odùduwà kọ́ ni ó tẹ Ilé Ifẹ̀ dó. Wọ́n bá Àgbọnmìrègún tí ń ṣe Olúsìnfá níbẹ̀, ó sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Inú ìtàn yìí ló sọ fún wa pé Odùduwà ọmọ kan ṣoṣo péré ni ó bí, tí ọmọ kan ṣoṣo yìí tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Ọ̀kànbí. Ọmọ kan ṣoṣo yìí ló bí ọmọ méje, ṣùgbọ́n Ọ̀kànbí síwájú bàbá rẹ̀ kú. Tí èyí ni ó fà á tó fi jẹ́ pé Odùduwà ló dúró gẹ́gẹ́ bí bàbá fún àwọn ọmọ méjèèje, tí àwọn ọ̀pọ̀ ènìyàn sì máa ń gba àpádé àlùdé rẹ̀ tó máa ń sọ wípé bóyá Odùduwà ni ó bí ọmọ méje, ṣùgbọ́n ọ̀kan ṣoṣo ni ọmọ tí Odùduwà bí tí í ṣe Ọ̀kànbí. Ọ̀kànbí yìí ni ó bímọ méje. Orúkọ àwọn ọmọ méjèèjì ọ̀hún nìwọ̀nyí. Ọ̀kànbí tí í ṣe obìnrin jẹ́ Olówú, ẹlẹ́ẹ̀kejì jẹ́ Alákétu, ẹlẹ́ẹ̀kẹta ni Ọba Ìbíní, ẹlẹ́ẹ̀kẹrin ni Ọ̀ràngún, ẹlẹ́ẹ̀karùn-ún òun ni Olúpópó, ẹlẹ́ẹ̀kẹfà òun ni Olúsábẹ, tí àbíkẹ́yìn wọn sì ń jẹ́ Ọ̀rànyàn. Lẹ́yìn ikú Odùduwà,
ọmọ rẹ̀ wọ́n pín ohun ìní rẹ̀ ṣùgbọ́n Ọ̀rànyàn tí í ṣe àbígbẹ̀yìn wọn kò mà sí nílé. Gbogbo àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tó kù tí í ṣe Olówu, Alákétu, Ọ̀ràngún, Ọba Ìbíní, Olúpòpò àti Onísàbẹ̀ wọ́n pín ohun ìní Odùduwà, wọn ò sì fi ohun kankan sílẹ̀ fún Ọ̀rànyàn tí í ṣe àbígbẹ̀yìn wọn. Olówu tí í ṣe àkọ́bí ó kó gbogbo aṣọ, Alákétu tí í ṣe èkejì ó kó gbogbo adé, Ọba Ìbíní ó kó gbogbo owó, Ọ̀ràngún ó kó gbogbo ìyàwó, Olúpòpò ó kó gbogbo ìlẹ̀kẹ̀, Onísàbẹ̀ ìyẹn ló máa kó gbogbo ẹran ọ̀sìn, ṣùgbọ́n wọn ò fi ohunkóhun sílẹ̀ fún Ọ̀rànyàn. Ilẹ̀ nìkan pọ́rọ́ tí wọn ò pín òun ni Ọ̀rànyàn dé bá, ó sì gbà á bẹ́ẹ̀, ó gbà á, ó wá sọ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ wípé báyìí o òun gba ilẹ̀ nìkan tí wọ́n fi sílẹ̀ fún òun, ṣùgbọ́n tí àwọn ẹ̀gbọ́n òun ò bá máa nílò ilẹ̀ òun ò máa gba ìṣàkọ́lẹ̀ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ìṣàkọ́lẹ̀ yìí kì í ṣe nípa ti owó, ohun gbogbo tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ jogún látàrí inú ogún bàbá wọn òun ni òun ò máa gbà gẹ́gẹ́ bí ìṣàkọ́lẹ̀. Tí wọ́n bá nílò ilẹ̀ yálà láti kọ́lé ni tàbí láti dáko tàbí láti ṣe ohunkóhun fún ìgbé ayé wọn òun ò máa gba ìṣàkọ́lẹ̀. Báyìí ni Ọ̀rànyàn ṣe tí ó sì ní gbogbo ohun tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní pátápátá tó wá di olówó ọlọ́lá láàrin gbogbo wọn. Kì í ṣe pé àwọn tó kùnà, kì í ṣe pé wọ́n ṣe lówó, kì í ṣe pé wọ́n tálákà, kì í ṣe pé wọ́n, ṣùgbọ́n ọgbọ́n ọnú tí Elédùmarè jogún fún Ọ̀rànyàn ló lò láti fi ní gbogbo ohun ìní àwọn ẹ̀gbọ́n rẹ̀ pátápátá. Lẹ́yìn èyí, ìyẹn túmọ̀ sí pé lẹ́yìn ikú Odùduwà gbogbo àwọn ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ríra wọn gẹ́gẹ́ bí ọba lọ́la. Ìwà ìjọba ó wà lára gbogbo wọn, èyí túmọ̀ sí pé tí àwọn Yorùbá sì gbà pé ọba méjì ò lè jẹ nílùú kan náà, orí adé kò ní fẹ́ forí balẹ̀ forí adé. Ìdí nìyí tí gbogbo wọn fẹ́ wò pé àwọn ò gbọdọ̀ wà nílùú kan náà gẹ́gẹ́ bí àwọn ti lówó táwọn lọ́lá táwọn olókìkí tó yìí, káwọn kúkú bẹ̀rẹ̀ sí ní máa lọ láti tẹ ìlú dó. Báyìí ni ẹ̀yà Yorùbá ṣe pín yẹlẹyẹlẹ. Mi ì tí dé, mò ń bọ̀. Ẹ jẹ́ á dánu dúró lọ́sẹ̀ yìí ná. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé eré ètò yín ètò wa ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá òun la wà láti iléeṣẹ́ wa Make It Entertainment. Mo sọ síwájú lẹ́kọ̀ọ́ pé gbogbo àwa Yorùbá pátápátá àwa màlálára àgbà yìí dà àgbàgàdá lọ́wọ́ alára tí ń dá tó bá jẹ́ ká fi àwàdà ká fi ti kẹ̀kẹ́ ìbànújẹ́ wó káwọn dùnú palẹ̀ àìrójú ohun ìpayín keke ọ̀gá ni gbogbo wa pátápátá a kú òní gbà tó ẹ̀yọ̀. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ pàdé wa lórí ètò yín ètò wa ìtàn ìṣẹ̀dálẹ̀ àwọn Yorùbá.